ohun ti mo gbo yin ah o sara emi ati dare justify lajo wa eh ah o ti sara so oro majemu ni mo so e ha ba pari won lo woke baba iya to wa ninu moto atoko ba ni ma bo wa wo fraud explorer re ohun leleyi moto lele mi o se lebi ba mi moto lo lori mo arun jade ah ase tele ase de jabo ti mo gbo e baba lu ba ko god moto ma lo remote je mi ba ni wa wo nkan ta je le lo oko laye se lo ko ti ri lo ji ni gba mi daada gbo iwon ba awon eniyan oh god bo se ton lati wonu ogo ah oye gba re wonu Gbọrọ aye la wa. Ba ni. Ikejọpọ woli mi ti. Asun. Gbọwọ left ya soke. Ma lusha. Wa wa ya so gbigbona. Cha ma ya so yen. Pade. Oh God. Wa ni gbogbo gbogbo lara mi. Oluwa je ko ba iso jade. God. Ja ko ba iso jade. Ba so so yen. To ba gbọ kuru. Ah. Iso lo jade. Iso alata gugu. Bami sabo OAU ni mo wa eh. Uri ba boys is set. Mo ni different university lo wa pelu ogo. Jo ogo OAU kini sa. 1 terabyte. Kini mo wi? 1 terabyte. Sade je komo so of the greater sife. Dada. Article 8 sife. Article. Of the greater gbagba. Dada. Article gbogbo. Gbogbo. Greater eh. Article ah. Sori university. Iwo to wa lo si boya bi UI. Ah, anu aye se mi o si re boya bi 150 gig. Bo to n lo si Lautech. Ah, asa wa gig gogo e lori Google Map. 250 MB. Mo se o sa ri 250 MB o se dop. Sugbon iwo to n lo si uni lori o try na ori boya bi 25 no MB. Sugbon iwo to n lo si osu. Ah, o ma se. Papa is our general father. We me omo ele mi wa je be ni eh owo adu ase ti gun authority ti follow. This is Lekki Adebeye. Come out to the call. Baba oro isegun ti mo se fun.